àsìkò yìí o. Ìròyìn yàjóyàjó ni mo mú wá sí etí gbọ̀yìn láti iléeṣẹ́ Jígí Alára ìkànnì 24 tó kalẹ̀ sí ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Òṣèré Nollywood Mercy Johnson dojúkọ ìfàsẹ́yìn lórí fídíò rẹ̀ kan tó ń jà ròhìn. Òṣèré Nàìjíríà Mercy Johnson tí kò jàngbọ̀n lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ lórí ìkànnì àjọlò látàrí fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC ní ìpínlẹ̀ Edo. Nínú fídíò tó ń tàn káàkiri orí ẹ̀rọ ayélujára ní oṣù kẹsàn-án ọjọ́ 13 ọdún 2024, òṣèré náà ni a rí tó dúró lórí ọkọ̀ ìpolongo kan tí ó ń rọ àwọn èèyàn ní Ward 6 Ìrúkẹ̀pìn Ẹ̀sán West LGA láti dìbò fún olùdíje ipò gómìnà ẹgbẹ́ náà Sẹ́nitọ́ Monday Okepolo. Fídíò náà tí kò bá ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lára mu. Wọn kò fọwọ́ sí i, wọ́n sì kó ìríra wọn. Àwọn ará ayélujára X ṣe àfihàn ìbínú wọn lórí àtìlẹ́yìn rẹ̀ fún ẹgbẹ́ tí ń ṣàkóso wa lórílẹ̀-èdè yìí lọ́wọ́lọ́wọ́. Ká tó wí ká tó fọ̀, ọ̀rọ̀ òṣèré náà ti ń jà ròhìnròhìn lórí ayélujára. Àwọn ará ayélujára X kan sínú bí wípé Mercy Johnson lo òkìkí rẹ̀ láti fa ọ̀pọ̀lọpọ̀ èèyàn láti dìbò fún APC ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Yóò wá sọ fún wa pé ẹ̀yin ti gbowó lórí ẹlòmíràn, sọ pé àwọn ènìyàn kan jà fún àpò ara wọn ní kò sí ìfẹ́ kan fún orílẹ̀-èdè wọn. Ẹlòmíràn bu ẹnu àtẹ́ lu obìnrin náà Mercy Johnson tí ó ń ṣe òmùgọ̀ nínú fíìmù òmùgọ̀ pẹ̀lú ìtàn òmùgọ̀ àti ohun tí kò wúlò tí yóò pa làákàyè rẹ̀. Ó ń lo agbára òkìkí láti ṣì àwọn èèyàn lọ́kàn nítorí owó náà ni. Ẹnu wọn ṣe ìlérí báyìí o. Nígbà tí àwọn ọmọ Nàìjíríà bá ń bu ẹnu àtẹ́ lù ú lọ́jọ́ iwájú, a ní wọ́n ń dúnkokò mọ́ òun. Àwọn ará ayélujára X faraya o. Mercy Johnson yóò jẹ́ kí ó lọ yé pé àwọn òṣèré kò gbéṣẹ́ rán wa gan-an. Níwọ̀n ìgbà tí àwọn àti ìdílé wọn kò bá sí nínú ìnira èyíkéyìí, wọn yóò tẹ̀síwájú o. Bó bá ṣe pé àwọn wí pé àwọn lọ̀daràn lójú ṣíbí náà, ìfẹ́ ìrẹsì 2 àti ẹgbẹ̀rún 5 ni wọ́n ń pín lọ́dọọdún. Báyìí a ti ń jẹ ìyàn wa níṣu, ẹlòmíràn ń sọ̀rọ̀. Kò ní jù báyìí lọ lórí ìròyìn yàjóyàjó láti iléeṣẹ́ Jígí Alára ìkànnì 24 tó kalẹ̀ sí ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Orúkọ tèmi ni Afọláṣadé Abbas. Ẹ máa bá wa subscribe sí ìkànnì Jígí Alára ìkànnì 24. Ẹ ṣé púpọ̀. Ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo.